ẹni rí nǹkan rẹ̀ tó fẹ́ kú pẹ̀lú àwọn ẹni tó ti sọnù nǹkan. Alẹ́ ní rí nǹkan rẹ̀ wọ́n tó wálé ayé máyà tó bá fẹ́ kú pẹ̀lú àwọn ẹni tó ti sọnù nǹkan. Agbájọwọ́ mà ní wọ́n ló gbẹ́rù dórí àwọn ọmọ wa. Ẹ má mẹ́jẹ̀ kan tara kàtàtàtàtàtàtàtàtà. Onílárí o kò máa ṣe é dá túmọ̀ la ìṣẹ̀lẹ̀ ayé yìí ẹ̀jẹ̀ ń kó tán lẹ́yìn ni. Ayé la bá ayé la fi sílẹ̀ sí ìṣẹ̀lẹ̀ ayé yìí ẹ̀jẹ̀ ń kó tán lẹ́yìn ni. Wọ́n tó wálé ayé mọ́yà kí ló ní tí òṣèpọ̀ Ọlọ́run ló fún ẹ níbi tẹ́lómi gbé ipò àti ọlá àti ọ̀rọ̀ sórí ó fẹ́ sọ̀rọ̀ ìdí Ọlọ́run ayé èèyàn á fẹ́ sọ̀rọ̀ ìdí Ọlọ́run ayé ẹ̀dá bíi ti kò sẹ́ni tó lè gbapò Ọlọ́run ayé mi àti ẹ ọ̀rẹ́ mi kò sẹ́ni tó lè gba ipò Ọlọ́run ayé mi àti ẹ. Ta ló sọ pé láìsí òun èmi àti ẹ ò ní dànkọ́ láyé lójú wọn báyìí Ọlọ́run máa gbé mi àti ẹ ká lójú wọn Ọlọ́run máa fà mí àti ẹ sókè. Ta ló dúró ní ipò Ọlọ́run ayé mi àti ẹ? Ta ló ṣe bí ọba lórí ayé mi àti ẹ? Ọlọ́run máa ràn wọ́n lọ́wọ́. Ta ló jókòó sórí àga ọlá tó yẹ kémi àti ẹ wà? Ọlọ́run máa jára àwọn wọn lónìí. Ó máa fi iná ṣú wọn níbi. Ó máa gbé mi àti ẹ lọ sórí àga ìtẹ́ ògo tó ṣètò fún ayé mi àti ẹ. Sọpá mi ta lẹni tó ṣe bí ọba lórí ayé mi àti lórí ayé ẹ náà? Tọ́lọ́run ò fi jọba tó ń pera ẹ lọ́ba tó ní lẹ́yìn Ọlọ́run òun ló kú mi kù ẹ̀mí mọ́rọ̀ wọn lóye kan yéé ṣe bí ọba. Gbogbo agbára tó ń lò lórí ayé mi àti tọ́ni tí ò bá ṣe àwọn àlejò àkọ́kọ́ Ọlọ́run máa ba agbára ẹ̀ jẹ́ ó máa gbà lọ́wọ́ òun bẹ́ẹ̀ ni. Òun lọ́ba tó gbé tálíkà látòrí àtòjó mójókòó pẹ̀lú ọmọ aládé ó máa fa ẹ̀mí àti ẹ láti ilẹ̀ wá sókè nínú oṣù ìgbéga òjijì ó máa wá ẹ̀mí àti ẹ lórúkọ Jésù. Owó kílò ní ọ tẹ́nìkan ò tí ì lérí ànílé kílò kọ́ tẹ́nìkan ò tí ì kọ́ rí ọlá kílò ní ọ tẹ́nìkan ò tí ì lérí kí ló tó wá fẹ́ sọ̀rọ̀ ẹ̀dọ́ Ọlọ́run ayé àwọn èèyàn ò kì í sọ Ọlọ́run àdégọ̀ sọ́lọ́ ni wọ́n àdégọ̀ wọ́n fẹ́ ṣe bí Ọlọ́run ọba ìkà ni wọ́n fẹ́ ṣe lọ́jọ́ sí wọ́n fẹ́ gbé gidi náà lọ́jọ́ sí adúpẹ́ arọ́nà lọ wọn ò lè jí wà lọ́nà rárá ẹ ò lè dí mi lọ́nà rárá ẹ ò lè dí mi lọ́nà rárá. Ayé ló sọ pé ò lè níláárí Ọlọ́run sọ bẹ́ẹ̀ ènìyàn ló sọ pé ọ̀rọ̀ rẹ ò lè já síre wòlíì ló sọ pé ayé rẹ kò lè nítumọ̀ kíyèsí Ọlọ́run ò sọ bẹ́ẹ̀ sọ pé Olúwa gbogbo ohun tí wọ́n sọ lòdì sí ayé mi mo fagilé pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù. Olúwa lójú ara onípín sọ mí di ńlá sọ mí di pàtàkì ó ní òkúta tí àwọn mọ̀lẹ́kọ̀ ló digun lé mi Olúwa sọ mí di làmìlaka sọ mí di ògo àgbáyé sọ mí di ìlú mọ̀ọ́ká lójú àwọn tó ti rò pé mi ò lè jẹ́ kankan Olúwa gbé mi sókè lójijì kó sì tó parí kẹ́rù ó bẹ̀ mí gan ìgbéga ìlú òtẹ́lẹ̀ ìgbéga òjijì ó máa wọ ẹ̀mí àti ẹ̀rí kó sì tó parí lórúkọ Jésù àmín.